tàwa bọ́ ṣe òsọdún èyí wá sẹ́mi sí kò ní í jáse mọ́ kò ní í jáse mọ́ kò ní í jáse mọ́ ìwà tó sọdún èyí wá sẹ́mi sí kò ní í jáse mọ́ mo pé bọ́wọ́ ẹ mọ́ kójú ire ló pọ́ọ́lé o bọ́wọ́ àfìrìmọ̀jò kójú ire ní sáà rẹ̀ bádùn ní bá ti kí ire bùṣebùṣe olóríire tí sọjọ́ bìlò ní òkú ọdún ọmọ Karim olówó òró òkú ọdún òní òsì ìkó àṣeyẹ Ikoyi ẹ̀sọ́ ọmọ adìlẹ̀ kíkó tó dé Ikoyi ẹ̀sọ́ ọmọ adìlẹ̀ dógún ọmọ àrònírógún má ti di ọmọ akíkanjú lójú ogun Ikoyi òrógun jà Ikoyi òrógun jà wọ́n jàjà gbòòrò ọmọ ogun burú Ikoyi òdélewí ogun burú Ikoyi ó pera wọn lórúkọ ìyàwó àbúrò rẹ̀ Surajat mama Muhammed lónìí mọ kí iyọ nígbè gbẹgbẹjọ ó pé ìyàkọ mi dáadáa ni onínúure oníwàre báńkì kórì rẹ̀ owó ajá táwa yìí kò ní lè gba ọ̀rọ̀ lọ́wọ́ wa àìsàn ò ní gbé ọdẹ wàá kórè èkó délé ó ní rájò gbèsàjò mama Mubaraki ìyá Maliki mo bá dúpẹ́ kò sọmọ yẹ̀yẹ́ láàrin àwọn ọmọ rẹ̀ ìyá Túndé ìyá Farida ó ní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ Àdùnní ọmọ Karim eré àwọn wádìílé àwọn bàbá rẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ ńlẹ́ ọmọ olówó ro ọmọ ayélòrò àti jẹ ọmọ àsòrò dàbí àgbà ọmọ gàgà létí yọ̀ọ́sù igi gíga mọ́ gbé nínú igbó ẹni àdèsí bá sùn yé lóyún ọmọ ló tọ́nú olúwa rẹ̀ àdèsí ọmọ èsà ọmọ ayélòrò àti jẹ ọmọ adùn ọmọ oyin ọmọ àyàn bólóró bá yàn tán ọmọ gbajúmọ̀ ọmọ àṣẹ àtà olówó èrò Ìgbàjà nílé mọ̀mọ́ rẹ̀ nílé ìyá tó bí ọlọ́mọ ojú ló ṣe méjì ìwà àwòrán ẹsẹ̀ ṣe méjì ìwà ayẹ ẹ̀nà bí bá dìbà ṣe méjì ìwà àjò okó lórí ẹni téńté okóyè ń dá dúró ọkọrin ẹsẹ̀ ẹni ń jẹ́ ọ̀dàjà ń dájà lọ́gẹ̀ ẹ̀dájà ń dájà lọ́gẹ̀ ẹ̀dájà ń rè sí ẹlẹ́rìn ikú ẹ̀rín ó sọ pọ́jà bàbá òun ni òkó sọ pọ́jà bàbá òun ni Àgbàjà ó sọ pọ́jà bàbá òun ni ọwọ́ akọ́ wọn diwájú Aláàfin Ọ̀yọ́ Abíọ́dún wọn pe ikú ẹ̀rín mọ́ ọ̀nà já bàbá rẹ lọ èsè mọ́ ọ̀nà já bàbá rẹ lọ Àgbàjà mọ́ ọ̀nà gbá bàbá rẹ lọ kò pẹ́ kò jìnnà ọjà àwọn di nílò nígbàjà ó di nílò lè sí ẹlẹ́yìn Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu Àdùnní mo bá lọ́dún sọdún ọdún ayọ̀ ló mọ̀ ń ṣe òní báwọn sọjú ìbànújẹ́ òní kanjú kú bàbá wa bẹ̀rẹ̀ pé ta ni pẹ́ sà látẹ̀kan mo pẹ́ bá mọ̀ mi sẹ́ gbóhùn ẹnu mi ni èmi la rí ike chanta ọmọ wọn lówó odò òrùmọ̀ sunkún gbadé òwúrọ̀ kọ́ gbadé o bẹ́ẹ̀ de fẹ́ bèrè tán.